gbangba gbogbo dakun dele o baba eyi tinurun emi ko mo Yeah.
la e
ni gbogbo ona e je ka ma dupe bi remi lekun yi mo se n wi ope na lo ye wa nitori pe a o riun fayo bayi bi ko se ope eh won ni ka dupe tini ka tun le ri mi igba lola ni emi kenijo ka omo yin se ma n dupe iseju iseju ti mi ki dupe ododun mi dupe ojoju mi dupe osese mi o de kin dupe lojojumo sugbon iseju iseju bayi ni tin ba tin laju ti mo n di ti mo mi soke ti mo mi sale ope mi lodo oba mi edumare eh be ni kokere ni para leyin mi bi o se para leyin awon baba nla wa eh lagbara olohun oju oni teni kokan wa eh je ka si ma je gbadun re mi lekun mo si soke die ki n to gbe alejo mi wole laipe laijina e ma sun o eyin temi e ma sun ko ma lobe o ko un to le mekun ba mi oluwa ma se jade ba orun re wa Bodi wale ta ke utoju ogun igbala O ko uto le mekun ba mi oluwa ma se ja ni ba orun re wo e gbo ohun to ni guitar en wi labele o ni oro mi dayo se yin na so be nle oro gbogbo a dayo e tun ti dayo ni baje lagboro olohun e sami badun ti lo so pin o mo be ohun to le mu ekun ba mi mu ekun ba gbogbo idile mi mu ekun ba gbogbo eyin ololufe tun gba time gbogbo eyin ololufe Nigeria FM olohun ba wa mu kuro ma ja sun kun aro ma ja sun toso ma ja sun tale o ma ja wowo ti ma ja wo mo ti e je n tun sare paluda bayi kin gba oko bomi yin lo annabi muhammadu sallallahu alaihi wasallam wa sallallahu ala sayyidina wahalalihi akokodirihi wa mikidari lazimi annabide muhammade wasitu bimahin kodima kulli salimi wasitu bimahin kodima kulli salimi muhammadul muhtari nuril awalimi wallah akache o fawedo omo ilili ilahi mutabian o fawedo omo ilili ilahi mutabian limina haji khairu lakhaliki badi lima karimi fashuguli madala khayyami madi hujana bihi wa usimu bihi ifaukosua wa nahahimi wasitu bihi fi alata ya wainani ala kulla kali khadi malihi bin ashimi annabide muhammade domi tulahu ma ishtu sarda madahihim bihata tali misri ala madini sallimi aballahu mama kutu kadima khamadin musata qalbi au khuduhi li sallimi matana bani amuru madatu muhammadin fayutifuni ima fata afukara alemi annabide
ati basirati iyangana wanda Allah ya aliceta a duniya ta zama mu waka a zikiri oh wala kawan nuru limubino wa inani oh wala kawan nuru limubino wa inani idaraju alayhi ragi mahafil bahahimi usali ala khairil ibadi muhammadin alayhi salatu llahi min kulli nahimi ame isa Allah Allahu akbar sha gbogbo mo se nfaya zaida umilai kula trifi salatu basirat yangana no le ngbohun e lori tun gba time ma da wa kan ki Allah ba alayhi salatu llahi summa salamuhuma alayhi wa sabil buhuril adari mi anabi muhammadun sallallahu alayhi sallallahu alayhi wa sallam allah ori mi wo ori mi wo ori mi wo muhammadu rasulullah I'm not
Alawu moya
ori tun gba time na la wa e ma binu mo ni ke je gbadun ya ngana e si wa ju salimu wa bariki eh tun gba time na shin lo lowo amadu e mo pe ni pele lobirin ma nru so gbogbo un sa lo nku ni pele na bayi ni tun gba time ma nlo ni ma fi se eh ko ma lo be won be ni lu london pelu beru olohun won sha salasu awon ti lu london na ni ya gana nki lowo lowo eh o ni won be olohun won de n se ti olohun eh won de beru olohun daada be na lo anabi muhammadu sallallahu alaihi wasallam wa sallallahu ala sayyidina allahu akbar Oh
zero hours. Hello, talo wa loju opo ati bi te tin pe wa. Hello, Joka. Kabisi baba. Kale o. Prince Omoba Osinusi. Eni, ku esolu. Era sir. E te ku wa si ni. Yes sir. E a ti bo si jimo jimo loyin ni. Be ni a ti bo si jimo loyin. Be ni. Se o te ri ki nse Yusuf to fi si. Nitori wa si to wa ninu record yin. Oga. Wa si to dani bẹni baba o de ba wo mo ka ro jiri kila wa ja ya mo wala yi mo ya kila wa la yi wa ya fu kila bubura la ku fe fe ta ba de do baba lo kila fe mu kuro la yi kila fe mu do ba lo to se wa e ka mu wa riri Kwasi gidi n gbe lori record Oluwa ro ni dede Kwasi gidi ni Omo to ba gbo kin to ba gbo Yusuf yen ki won ba ni to ba se ra volume 24 volume 24 yes yes volume 24 ni Oluwa ro ni dede Kwasi tu wa no record na to ti dele o lagbara baba o to ni o lagbara ibu ba to ki awon eyan gan wa si na lo to fi se nbe fun awon egbe to ki duka o ni se ti olo wa pelu ami saba wala le je ba ma kele ni ami saba ma bi to bo e se gan saba baba baba yes sir ba mi prince omo ba osinusi lati je bodi awon na ni won pe mi wole yen ton je ko ma ye wa pe wa si to wa nu record ti mo play lowo yi o koja asireshire o koja be o dodo ron ni baba mi so eh olohun ni palaka yi bo se wa niyan
ẹni abala ti mo de bayi mo ma fi ki gbogbo awon ga mi latori baba mi oba mi oba ejo eni to npe mi e fun mi ni iseju die kin sare se ba won anyway e je ngbina leyin eleyi e je nki awon ga mi o elo ta lo wa loju opo ati bi te tin pe wa joka joka abi si o o ni oku eto ah onku ibadan onku kamo ibadan ani agbo program e ka tun sun ni e segun egbon mi oju oni tin lagbara olohun e ma ji so egbon mi o mo ni alejo nle agodo te ma foro ju mi toro pelu e o sugbon e je nkan sare se ba won oga mi parapata na ah okay o da ja sare fun laye e se sa baba ni ani latori baba mi oba mi oba titi do fi dori ya mi abike ade dori aberu agba toastmaster bubble master sister mi peju ayagun bi ade auntie Pauline my people ya badon ya beji bola bebi le pa kan bayi ti o ko mo tutun pupa ferefe oju oni tin ya mi baba abadan mo kiyin o ati baba mi omo odua omo oko salafia ni baba rainbow anobi jones good example kara o le o ati mama mi asede little girl awon oga mi ti won tin soro gemi to soro niyan to je pe enu won won ni tenugbo bi owo pelu ase edumare e bon se nwi to ndun maraye nu eh temi na lati ma dun maraye nu ni eh won na ni mo tun je ta kuse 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 ti mo de surprise radio lodo ba mi akin o makin omo egba molusabi omo agbongbo akala eh ba mi toju egbon mi tun de ayan do su ke toju correct mama e ba mi toju lady diamond ke toju bumi west ke toju laolu omo aye fele ati e olorun bumi pelu aunty mi correct mama aya martins ni gboro eko eh omo won ni saga olomo to fi de sara fota modi koguma wolu oju okun ni ti gbogbo yin mo ti se bagba ba ye je npe laye eh je ki ko do lenu temi na we je je nso to ndu maraye nu ki temi na ma ndu maraye nu na ni emi o je gbagbe oka mi kan lati nigeria eh samuel omo jowo a pe de ara afiju cameraman to n ya ise to ni lari awon na na po se ajibori po lowo lowo ni london bayi ko ni baje pelu ase edumare be ni kin sari gbe soke lo ni ferefe ki alejo mi to wole e mai ti sun se olu omo canada salafia le wa nbe olu omo cairo mo ki yin o alaji cooper ba mi ladi lati canning town prince omo ba osinusi kamo ibadan iya mi pastor mrs olatukunbo lati akni gbogbo yin na ni mo ki ewe mo ki yin be baba mi olahun mi salafia ni ajimola onku miki omo adeguke eyin na lolufe tun gba time ni ko ni baje lagbara olohun omo ba olukoga lati ikorodu oriwu eh mo ki gbogbo yin o gbogbo eni tin ba ran ti daruko e ma fi se binu eh samuel amos owo oko titi lo pe omo ajagbe baba ni peres mo ki wo na mo ki yawo mi daada ayetunde baby adumaradan oreke lewa aya keni joka omo ni saga olomu titi do bide isara o ma fota modi kogun ma wo lu ko ba mi toju baba mi chief kende baba jiroro lati saga ko toju ma mi chief mrs baba jiroro omo won ni badan ni le oluyo le sugbon ti domo wa ni saga mo bayi ati gbese de mama eh mama ti dimo salashi ti ori bi kan e ba mi ki yawura e ki israel kun dayo mana e ki alaji tawfik amo igi se kile e ki ori gade omo lawo yin ke kila ni un baba joke baba sandra said omo gbara mo si mi o gbagbe re ba mi isola joy sara le dada eh ko ni re yin gbogbo eyan lolufe wa patapata on ku segun adekoya lati nigeria mo ki eyin na eh
agaji se aka kokumo awo godfather e dupe bi anes eko promotions ba mi AG oto 100% baba omo mo kiyin o kara ole o eh bi mo ni ki sare fi asiko e se ba won temi kin fi ki gbo awon temi patapata na ni kin to sun pepe eto siwaju eh koni re yin eh sare fun mi ni seju die ke gbadun yusuf yi siwaju die si mo nbo mi ti de gbe oke olowo botini aji gadun mama ba Oh,
I'm not a man.
dani ka mo di na we ade we do dai sole ba re baba yin wi oni ore ohun ko pete se olodun je ko ohun ko to ilara abo niyan won ni ko si keni ma ni lara apoju ni osun won nitori ti a ba ri egbe wa to nse nkan ri ta ba binu e bayi la ko lara sugbo ta ba ri egbe wa to nse nkan ri kakaka binu e ta gan le ti wa ibi yen ni gangan ni ilara abo bo se wa na niyan o je ka ma copy ohun rere ni ore mi ti kole ti ko pete se mi na ko ti mi o de gboro wa isubu ore mi nti ore mi o gboro subu emi gan ni subu ko ni re mi ani ni bi ti mo de yi ma gbe alejo mi wole lo ni fere jogi bayi opolopo ti ping mi won ti text mi pe ta la alejo ohun emi da nje ko yi won pe is young talented, very handsome musician be ni to fi ilu London bayi se bugbe opolopo lo mo sugbon won mo po won ni opolopo o de mo ti won fe mo ta le ni ti mo n peri ta le ni ti mo n so laarin iseju aya nsin ma gbe artist mi wole alejo ti mo ni le ni very bold man ohun na de ti gbon pa ba se nse o ti mo pe ko n to lo le ni o ma ko rin fun tun gba time kò ní bàjẹ́ lágbára edumare. àdùkọ́ ẹ̀rẹ́ ìdígbà àdù ọkọ̀ tí kí lọ ọkọ̀ sàbí àdù babalábìsí ọlábìsí àwọn méjì ló papọ̀ ìkan àpínkẹ́ ìkan sàbí àdù aranje oluwa na lo ba loruko da kan ni bi jowo baba aranje ajo ba lo wa lo ja aranje ba mate o si pepe o yato ta lo wa lori epo ele o keni joka elu eku dide asiko yi o aro yi o mu wa pa o ta lo nsoro awa ni esa o mọ́gàjì ló ń kí o. Bàmí mọ́gàjì nílé olúyọ̀lé. Bó ṣe wà níyàn. Ojú ò ní tí ń sà bàbá. Àmì àti wọná. Ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àmì náà yára. Iṣẹ́ ìṣe yín ò ní dìṣẹ́. Àmì ò wà. Ṣe ohun rere gbogbo ìtẹ́ ti ṣe ò ní bàjẹ́ lágbára ṣe ìdùnmọ̀ rẹ̀. Àmì yára. Ṣé sà bàbá ní kí wọ́n wá dá sí nílé olúyọ̀lé fẹ́fẹ́. Ẹ ń gbádùn bójú ọjọ́ ṣe rí nsìn. Ọlọ́run máa ṣá láti lọ yín o. Àmì sà bàbá. Okay. Okay, carry on. Ẹṣẹ́ sà bàbá, God bless you, sir. All right, oh. Yes, sir. Owó nílé ìlú ẹ̀yìn, ẹ̀gbọ́n fún lówó nílé wọn àbúrò lọ. Owó nílé ìlú ẹ̀yìn, àbẹ̀ní sàbẹ̀ àjò lọ́wọ́lọ́wọ́. Owó nílé ìlú ẹ̀yìn,
I love you.